ológun dúdú. Àpèsè ńlá rẹ̀ ọmọ ọ̀fẹ́ oyè làgbo ọmọ olódò kan tèrèrè ọmọ olódò kan tàràrà odò tó sàn wèrèkè wèrèkè odò tó sàn wèrèkè wèrèkè ó dẹ̀yìn kùlẹ̀ òsìlẹ̀ ó dá bàtà ó dẹ̀yìn kùlẹ̀ adéláwẹ̀ ó dò olódò kan gbọ́dọ̀ bù mú alágbàtà kan gbọ́dọ̀ bù wẹ̀ ògòdòǹgòdò oníṣòbòrò lómìnirò náà gbẹ ṣòbòrò wù mí ẹ jẹ́ kí dandan máa bá lábẹ́. ọkọ̀ sójà ọkọ̀ òṣèlú aládìí tó wò ó fẹ́ kọ́ fọ̀rọ̀ wọ̀ sí kọ̀rọ̀ bàjẹ́ pálákọ̀ gbàgbé lẹ́kọ̀ọ́ kó má bàdẹ́ ni ẹ̀kọ́ ní kọ̀kọ̀ gbẹ̀kọ́ lọ́wọ́ olùkọ́kọ́ táyé lòlú. òfitanfitan gbára ẹ̀ kalẹ̀ a kì í jàun ká jẹ gbá a kì í jò rẹ̀ ká jàpẹ́ a kì í jẹ gúnú ká jẹjò a kì í jẹjò ká jẹ gúnú ológun dúdú dì lásà oko tí ń borí ọbẹ̀ nú àwo. ojú orí ológun dúdú wẹ̀nìrè pa bí ó bá pàjẹ́ yóò pèlè yóò pa dọ̀kọ̀dọ̀kọ̀ bá bá pàjẹ́ hàn jẹ́ ẹ̀rọ ní bàjímèrè bá bọ̀ ọ̀bọ̀ ẹ̀lírímọ̀ ilé ayé gbé ó tó màlúù. ọkọ̀ táyé lolú dàgbónú dọ́bẹ̀nù dánánu dàdákọ́ àdá tí ń lo dẹ́ni dáadáa tí ò ní dààmú. àdìtúlà àdìrú àdìtúlà àdìyọ̀ èkùrọ́ kéré apá ọ̀bẹ òka ata òkèrè tí fi ṣọkojú ológun dúdú orí rẹ̀ ò ní burú ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ̀dẹ̀. ọmọ líle kan tó dùn àbí dagboru dọ̀nà ìdààmú inú ọpọlọ rògbòdìyàn ẹ̀rí ọkàn ọ̀jẹ̀lú sunkún rẹ̀ ní abatẹnijẹ́ ń fara ṣoko kò ṣe mú kò sí náà lóògùn bọ́rọ́bọ́rọ́ ló ń bọ̀. ọ̀fẹ́rẹ́ ń jẹ́ kúnlékùnà ìgbọ̀n ikú bàbọ̀rù àbàtà bá bọ́dọ̀ kọ́dọ̀. a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ni a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye kò ga kò bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ òdáyé bí wọn kò sì kí wá wọn kì í tábẹ́rẹ́ ojú bíntín la fi ń wo ni èmi wá kí wọ́n nífẹ̀ẹ́ mo làgbò ọba ló ní ṣẹ̀ṣẹ̀ fún àdìmúlà ló ní àpálájọ ọba àlùpòrùrù lẹ́jẹ̀rú olóyè gbàgbé sọ̀yè balẹ̀ farabalẹ̀ balẹ̀ lẹ́nsà lẹ́njẹ̀lẹ́njẹ̀ abatẹnijẹ́ òní jèrè. salankato àṣà ìgbọràn pẹ́pẹ́yẹ ẹ̀líríkì dènà dẹfọ̀n kọlọkọlọ bíríbírí pé bíríkótó bíríkótó kòtókòtó ọlọ́kọjọ́ àlójó bára rẹ̀ ní kòtò. àfihàn náà bá fẹ́ bínú kúlẹ̀ fòyìtọ́nú bálàṣì jùmọ̀ jàmọ̀ sásáré wọlé tilẹ̀kùn lẹ́yìn gbẹngbẹngbẹng. kọlọkọlọ bíríkìtì dámọ̀ ní dàgìrì tálẹ́bálẹ́bálẹ̀ àlòbàǹtẹ́ nípọn ní rádàyàgìrì tòun tógun tóògùn. lílògùn lógun ológun dúdú tòun tógun tóògùn ogun àìlógun lógun ológun dúdú tòun tógun ìjọ̀gbọ̀n ní màgbọ́n. ọkọ̀ rámọ̀ ọdọọdún ní sápòrúwe ọdọọdún lè wùrà ń wà ọdọọdún là ń rorogbo ọdọọdún là ń ráwùsà ọdọọdún là ń rọmọbì lórí àtẹ tọdún bá dún pèrègùn amáwọ̀ tuntun wọ̀ kórìjọ pẹpẹpẹ bíi ewé àkẹ́ kó dára lẹ́wà bí ọ̀sìn àtọ̀tún àtòsì kí gbogbo wọn bá ọgbẹ́rú àgbàdókè. ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kówé àgbẹ̀ òní lọ kó má yà nílùú ìdáró àlùkò ní lọ kó má yà nílùú ìkòsùn lèkélèké òní lọ kó má yà nílùú ìkẹfùn ẹjọ́ yé yín kúnlé tí yóò ti yege ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kówé. àràgbèrè àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ fanilapaya nípọn níra akéwì ní tilé toko ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ àwọn pèdèpèdè. ṣòkòtò àránlẹ̀rín lórúkún ojú alájà parí kísà lẹ́yìn ọmọ oníbàràbà ìpè ọmọ ẹrù jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀ dáṣọ fún tó gbogbo àgbáyé àrídùnnú àpèsè ìhà rẹ̀ nífẹ̀ẹ́. ìjókòó tó dọ̀bẹ̀nù ní Ìbàdàn tẹ́ni àgbélọ̀lọ́ ni ó dọ̀bẹ̀nù l'Ógbómọ̀ṣọ́. ọmọ ní fìtílà kò rébété ṣàkàbùlà kò ràbàtà iná ò gbọ́dọ̀ kú níbẹ̀ tọ̀sán tòru ibẹ̀ ni bàbá wọn ti ń gbé ń kawó ẹ̀yọ́. abatẹnijẹ́ fomi òjò kúnlé ṣòro ń jo lára bíná ọ̀dàlẹ̀ fòjò ọkọ̀ táyé ṣàlómù lótùtù bí ọyẹ́ ọ̀jẹ̀lú fọkọ rámọ́ṣọ onígbẹ̀wò kakò bí ẹja òkú èkó ológun dúdú kì í bá wọn rèrà tí ò lọ́mọ́nú ọlọ́gbọ́n lọ́lọ́dẹ. ọgbọ̀n ọdún tẹ́kọ̀ọ́ kúnlé ti láṣọlá ìhò làkàrà àwọn abatẹnijẹ́ wà. kutukutu ọba àpòrò ọ̀sán gangan ọba mọ́kì ìrọ̀lẹ́ dẹ̀dẹ̀ ọba ìgbò odidi mọ̀dẹ́ awọ ẹ̀bá ọ̀nà alẹ́lẹ́lẹ́ kọ̀sọ̀kọ̀sọ̀ ọbẹ̀ òru ọ̀gànjọ́ awo síosío kúnlé dàlùjọ̀nù fanilapaya. ọmọ nílùú kan ìlú kan eléyìí tán fàwọn ẹkùn ṣe awọ tẹ́rẹ̀tẹ́rẹ̀ ni wọ́n fi ṣọ̀sán rẹ̀ oníkẹ́kẹ́ kan gbọ́dọ̀ jó alábàtà kan gbọ́dọ̀ yẹsẹ̀ rẹ̀ wò ògòdòǹgòdò oníṣòbòrò ní òjòlù lọ́ọ̀yà ṣòbòrò wù mí ẹ jẹ́ kí dandan máa bá a lábẹ́. ìwé nìwé onílé ìfọ̀nìfọ̀ àlejò tónílé bá ní ká jẹ́ tán àlejò á ní ẹjẹ́ àjẹ́kù. ibi tá a bá ti jẹun bí ikun ọ̀jọ̀gbọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ kẹlẹ̀ǹbẹ̀ níbẹ̀. ó wù kẹ́ forí fọ́gò lárímọ̀kúta kádà máa dún lára abẹ́rin kátàmì kátàjẹ gúngò gọ́bẹ̀ bùnà yapa búrúburú àná sáré àná rìn. kẹ́sẹ̀ máa gbé màlúù ṣubú gọ̀lọ̀ lolóńgbò ológun dúdú ó mọ̀ lọ gọ̀lọ̀ lolóńgbò kúnlé ó mọ̀ bọ̀.